Ẹ jẹ́ kí n fi hàn wá bá ṣe lè compare Word document méjì. Ẹ mọ̀, ìgbà míì a máa ń review document wa, a tún ti update ẹ̀, a yọ nǹkan kúrò ibì kan, a save ẹ̀ pẹ̀lú different file names. Ẹ wo sì ń document kan rèé, mo pè ní compare 2. The other one rèé, mo pè ní compare 1. Mo á wò pé ìwo tiẹ̀ ni most recent, àti pé àwọn àyípadà wo ló ti dé bá document méjèèjì. A lè compare nínú Microsoft Word. Ta bá lọ síbi review, ẹ wo review sí yìí, lábẹ́ review, ṣe rí compare. Mo lè sọ pé compare, mo dẹ̀ lè ní combine, but compare la fọwọ́ lé ní sí. Ta bá mú compare, ó ń béèrè pé èwo ni mo feel pé original document, bóyá èyí tí mo kọ́kọ́ ṣe. Tí n bá lọ browse pé lọ wo ibi tó wà lórí computer mi, ẹ jẹ́ kí n mú compare 1. Ó ní pé èwo ni tí mo ṣẹ̀ṣẹ̀ tún ṣiṣẹ́ lé lórí kí n lọ mú compare 2. Á wá sọ fún mi ìyàtọ̀ tó wà nínú méjèèjì. Ṣe rí, mo ti mú méjèèjì. Tí n bá ṣe okay sí, ó máa lọ kó méjèèjì pọ̀ fúnra ẹ. Ẹ wo nǹkan tó ti ṣe fún mi. Ó ti gbé méjèèjì pọ̀. Ó wá ń sọ fún mi pé àwọn àyípadà kọ̀ọ̀kan tóun ti rí níbẹ̀, òun lélẹ́yìí o. Kí là àyípadà ọ̀hún? Ẹ wo. Ó wò pé mo add bullet point méjì sí. Ṣe rí sí. Ó sọ fún mi pé àyípadà tó wà ńbẹ̀, òun lélẹ́yìí. Ta bá dẹ̀ lọ wo file méjèèjì lóòótọ́, eléyìí ẹ wo ye bullet point ẹ 245. Ẹ wo tẹ́lẹ̀ sí B7. So ó lè ràn wá lọ́wọ́ láti lè wo document méjì pé kí ni mo ti change nínú.